ṣe pàtàkì. Ó ṣe kókó.
When you see her celebrating 60, she looks 40. 60 looking 40. Isn't that so? We pray that you will continue to age gratefully. Emma dagba ninu ogbon ninu imo ninu oye lagbara Olorun. My name is Mrs. Oluwatomisin Hakpe, popularly known as Reflection. Reflections don pe mi lagbara Olorun gbogbo ayo ati idunnu. A ma reflect sinu ile eni kankan wa. Lagbara Olorun. This night is a wonderful night. I want you to all relax and enjoy yourself. I want you to just relax and enjoy yourself because today we are going to marry, we are going to be joyful, and then we will go home blessed. Gbogbo wa pata la ma ma yo tele. You will never have any cause to regret. Pe kini mo wa ba la ja se ajo yo lo nsi. Ikede ta sanwo fun. If you are not well invited to this program, we want to please tell you to please excuse yourself if you are not invited. Tori agba yi awon ero sipo ti a invite ti won ma joko sibe. The Lord bless you. Is in the building to give us beautiful and lovely music today, and I know that you will really enjoy yourself. And then our band are here too. I sadly am recognizing our Lord. Mama wa ti won se ajo yo loni awon la ma je ki won koko wole because won ni pe won ni nkan la nje o se. And if I'm inviting her, I want us to all celebrate her. Awa ore won ati awe eyan ti ajo je I bi ati ara aba won jo wole ka celebrate mo when she's coming in. I want and the rest of us I would like e je ka ora ka gbadura si baba wa tu ba wa mo on Tuesday we have song, that's how we sing. We say wherever you go, wherever you be, do not say yes when you need to say no. Baba Ibadan, that reminds me, we are coming back to Ibadan. Our Ibadan, we have a special things that we have for them. It belongs to Ibadan category. See
That's too bad. How are you, Bano? Well, appreciate me. I love this one. Shubano, me. Abuja is the capital of Nigeria, but it didn't happen. If you are from Lagos Island, please give yourself a round of applause if you are proud from. If you are proud, Lagosian. If you are proud Lagosian, Manisha Wala Lego Lagos, Awala Lego. Are so special. Ask me why. In Abe Okuta, awon egbara koko ri obirin to koko wa moto ni Nigeria. Bẹ́ẹ̀ ni abi bẹ́ẹ̀ kọ. Egba meji ki ja ara won ni abi ko ba paro ikeke ya ma ni pe abi ko ba ni ma isin kan. Ikeje ni ma wa. From Abe Okuta lati koko ri office ni Nigeria. Bẹ́ẹ̀ kọ. Our local coming anthem, apart from Nigerian national anthem, the first anthem in state anthem, that we to me, we have only that the Abe Okuta. Our Abe Okuta, the Baranti anthem, me and Sheranti. Oh,
Etipekon, but some of us still remember our origin, where we are from, where we have from, we remember. The Lord bless us in the mighty name of the Lord. I want to leave us to the hand of DJ. DJ Inumoka is in the building. I will allow him to give us beautiful and special music today. While we wait for our darling celebrant, Alhaja Sekina Titi Layo, the newest, 68th, youngest celebrant of today in the London, the youngest lady. She's not ready. I just wanted to give us... Thank you.
Thank you.
God bless you. We want to appreciate every one of us that has come to celebrate with our darling Alhaja. Alhaja, Titi Lion. Sekina, Mope Ade Oyemuga. Lagbara Olorun, gbogbo wa patapata bayi, ire atayo bayi, loju owo ni ire na ma ri o. Ire atayo bayi na ma ri, gbogbo wa patapata ma mu ijumọ atayo wole. So fẹni to wa lẹgbẹ ẹgbẹ ilopon. Ilopon has the last celebration. You are the next to be celebrated. As you have come to celebrate with Alhaja, you are the next to be celebrated. Whenever you call on me for your event, the glory of God will continue to reflect upon it. Lagbara Olorun a o ni ni ko pa mo. Mo ki awon ati wa, mo ki ati wa angel promotion. Okay, I want to appreciate you, angel promotion. The Lord bless you. Mama wa yeye kukura Oluwa, Oluwa yeye olomi tutu. You are welcome. Start your tea, Alhaja, but if I want it, for fetching Boko, a pata pata card in Jejuro, Ati Jejuro. It is time to celebrate. Oh, yeah, Babu. Let's go.
I'm gonna go get some more.
Amina. Ada kutu di otom, ibebe,
وبيقال كل وهذا قال كل وهذا قال كل
Our young school, the way we have a
way we talk. You guys, you're welcome today. We're welcome you all. And God bless you. If you want to tell me, I want to tell you, I'm coming to complain. You got to go to school. I want to tell you, I got to go to school. Only Monday, only Tuesday, Wednesday, Thursday. I'm going to go to school. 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 I'm going to Now we are going to move to the cutting of the cake. Elijah is cutting this beautiful and gorgeous cake tonight. Gbogbo wa patapata mo fe pa ba mi ba Elijah yo. Elijah, I want you to step out majestically. Today is your turn. The Lord has favored you today. Look at all the beautiful things that the Lord has given unto you. Please walk majestically to this cake table. Elijah is cutting a beautiful 68th birthday cake, and we are all cutting this cake together with Elijah. Gbogbo wa patapata na la ma ba won ge cake yen. Please, shall we all be upstanding? Elijah, can you please hold that knife, put it on the cake? Thank you. If you love Elijah and truly you are here to celebrate with her, can you please stand up? Please, let's honor God in our life. Let's honor God in our life. Ofe ka na ka si Elijah bi won se fe keke ni ko ta ka ma so na ni bi pe surely goodness and mercy will follow you all the days ko ba ye fe ko ri fun won na ni ko so fun ra e na all the days of your life, and you will continue to dwell in the house of the Lord forever and ever. Shall we ready lati keke ni ta ba se se ami bayi e kon keke ni ni. Are we ready? Please point your middle finger. Tori wani eni to no ka kan so mo la keji re. Meso to ku ko ma je ti won o. Gbogbo alaida, omura saida, e so fun won wi pe baba won. Aya leji ka. Agogo tolu meji la, o po wa mi ko, eni ba binu alaja. A lo sodo lowe. Eja nla, ayo ju eje. O ye ja dije duro. Ika ori ni ke ba mi no salaja. Goodness and mercy shall follow you all the days of your life, and you will dwell in the house of the Lord forever and ever. We say
to go to the amazing man. The best thing I have. Thank you very much for the time. I hope you have a great thank you so much. Ore, Chiche, Obrabu,
kodi opolopo wa ta wa di tomo ti ya ni ilu oyibo bayi won bi wa le kan na won bi wa ni ilu kan na akande bi bayi la de dore la de di family ke e ba wa eni to dun ba sore eni to dun so mo gege bi omo iya omo baba e alaja sekina o je number 1 mo de ma ri pe o to le yan fi lo ni aye alaja is very frank very rigid and very decisive and you but wa le ti si aye lori nkan to ba nse to ka je pe wa ma ti si wa ma ti so o da sugar alaja to ba ti ni nkan to fa se ni o se lo ni ye to ba de so ri pe o lọ bẹ ni ẹ e to wa da ju bẹ o na ni ijọ pe de alkiyama nkan meji lọlọrun ma bere lọrọ wa báwo ṣe sin ọlọrun sí àti pé báwo ṣe ṣe dáadáa sí ẹni tó bá ti ń ṣètọrẹ àánú wọn sọ wípé ayé ẹ máa dàgbẹ yìí nínú ẹ tó ń ṣètọrẹ àánú púpọ̀ jù àtẹ tó mọ ọ àtẹ tí ó mọ ọ alága ṣẹ̀kí náà jẹ kan ẹni tó bá dẹ̀ ti rí ṣe bẹ́ẹ̀ yẹn ó mì wípé mi rè ó gùn ayọ̀ rè ó dalẹ̀ àwọn ọmọ rẹ̀ wọ́n á yanjú irú ẹ̀kọ́ tí èèyàn lè kọ́ lára èèyàn dáadáa tí ò ní sí wàhálà ńbẹ òun náà ni alága ṣẹ̀kí tẹ́yẹ̀ bá kọ́ ẹ̀kọ́ dáadáa lára kéèyàn máa ṣe àwọn olùkọ́ jù àwọn èrò tí ì pọ̀ sí ọdún máa ya dé ní ọdún ló mọ ọmọ rẹ ní ọ̀pọ̀lọpọ̀ tí alága ṣẹ̀kí náà ti ṣe òwe fún tó ti ṣàánú fún tó ṣe fẹ́ ẹlòmíì ó bá omi jẹ wọnú ilé alága ó dẹ̀ sọ dẹ̀dẹ̀ rẹ̀ alága dẹ̀ ni nǹkan méjì ni ìsáyà kó wá yáwó tàbí kó wá san ní ilé alága ìṣe pé bóyá ó lọ kẹyàn ń gbèsè bí ọlọ́run kó wà wò nínú àánú ẹ dáadáa tó ń ṣe náà ọlọ́run má gbà lọ́wọ́ ẹ báyìí ọlọ́run wá jẹ kí ó rèrè ẹ jẹ títí di ọjọ́ ogún ẹ àti lórí àwọn ọmọ ẹ ọlọ́run bá lọ kó má ṣe lé ní àṣemọ fún alájà sẹ́kínà alájà sẹ́kínà congratulations and I wish you a lovely birthday for me to be here tonight I think it's a compliment ọlọ́run bá lọ a ṣe dáadáa fún ìlọ́jọ́ alẹ́ please continue to do the goodness of your life pẹ̀lú òkú ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ máa rí èrè ẹ̀ lórí ara yín àti lórí ọmọ àti lórí àwọn ọmọ ọmọ àbáfọ́dà láháúdà wàlá kùwàtà ìlà àbúdá ìlà àdé ìlà àṣẹ. Ẹ ṣe bàbá wa ẹ bá mi pàtẹ́ wọ́n fún wọn. Wọ́n ní onílé ọ̀la ẹ̀mìnrè alájà ṣẹ̀kí ni mo ń pèsè mọ́. Onílé ọ̀la ẹ̀mìnrè bàbá mi títí lálẹ́ mo ń pèsè. Alájà ìrìn alájà tí kì í fòyà níbi kánáwó ọ̀làlẹ́ ẹ máa pa ọ̀làrẹ iwájú òní rẹ̀ nírayéláyé alájà owó ọwọ́ ẹ òní tán ọ̀là rẹ òní ìparun ọba òkè má fàwọn ọmọ tó omi pa ọlẹ́mú. Torí wọn ọmọ lé ọmọ ò lè bá ọ ṣẹ̀kí náà tù wọn ọba lé ọmọ ò lè bá ọ o. Ẹ ṣe bá mi pàtẹ́wọ́ fún alájà lẹ́ẹ̀kan sí i. Mo pẹ́ pín àsìkò yìí pé àwa méjì tó kù. Do we have people that want to talk about Alaja? Open tickets for us now. You want to say something about Alaja before I proceed? Okay, Mape, Mama Awa, Mrs. Antonia, I want the Vice Alaja, the famous ladies club. I recognize you all, the famous ladies club, the Lord bless you. Alaja is the president of the famous ladies club, and I'm going to call on our vice. That is our darling Mrs. Antonia. Please, can you please give her a round of applause as she comes forward? Mommy Antonia, are you ready? Ever make pass one for more than one for your guest, no? Please, if you clap better, she will run faster. Our darling Mrs. Antonia, I tell you, is she in the building? Okay. Hello, I'm going to ask you.
Thank you.
feel. Hey!
Oh.
Oh,
Thank you.
Thank you.
Thank you.
Thank you.
Yeah.
Yeah.
Thank you.
have listened to everyone. It is time now to listen to our Alhaja. It is time to reciprocate. Alhaja. I really appreciate it and I appreciate every one of you. E se mo dupe oju oni ti yo. Olorun ada won mo yin si gbogbo ala ma dagba lati won ma gbogbo. Iyi te fun mi le ni Olorun ni baso yi lara yin o. E se mo dupe dupe gbogbo bi te ti mowo, te ti ba mi se. Olorun o ma je eyan ni mo bi to ti mowo, e ma mo bi te ti ma, Olorun ba mi foporo ko ni be. Lagbara Olorun oju oni te ni fun ko yi. Follow you. I call up a post and fill out.